kejì nínú ìpele kìíní ti àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ẹ̀mí mímọ́ mí sí mi báyìí ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ mí sí mi, mí sí mi, mí sí mi, mí sí mi. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ alágbára. Olúwa mí sí mi. Ẹ̀mí mímọ́ mí sí mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Iná ẹ̀mí mímọ́ sọ mí jí sí ògo Ọlọ́run ní orúkọ Jésù. Iná ẹ̀mí ó yá sọ mí jí, sọ mí jí, sọ mí jí, sọ mí jí, sọ mí jí lórúkọ Jésù sí ògo Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ìṣọ̀tẹ̀ sá kúrò nínú ọkàn mi ní orúkọ Jésù Kristi. Gbogbo ìṣọ̀tẹ̀ nínú ọkàn mi ó yá sá kúrò, sá kúrò, sá jáde, sá jáde nípa iná, nípa àrá. Ó yá sá jáde ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Mo pàṣẹ kí gbogbo àdàlù tẹ̀mí nínú ayé mi gba ìfọ̀mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Gbogbo àdàlù tẹ̀mí nínú ayé mi ó yá gba ìfọ̀mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wá fọ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́, fọ̀ mí mọ́, fọ̀ mí mọ́, fọ̀ mí mọ́ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ìgbálẹ̀ Olúwa ó yá gbá gbogbo èrí kúrò nínú ìlò ẹ̀mí mi ní orúkọ Jésù. Ìgbálẹ̀ Olúwa ó yá gbá gbogbo èrí kúrò nínú ayé mi. Ó yá gbá sọnù, gbá sọnù, gbá dànù, gbá dànù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ìlò ẹ̀mí tó ti dípẹ̀tà ní ayé mi ó yá gba ìmúlára pé lórúkọ Jésù. Gba ìmúlára pé ní orúkọ Jésù. Gba ìmúlára pé ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Mo pàṣẹ kí gbogbo agbára tó ń jẹ ìlú ẹ̀mí mi yangbẹ kó yangbẹ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń jẹ ìlú ẹ̀mí mi ó yá yangbẹ nípa iná, yangbẹ nípa àrá, yangbẹ nípa iná, yangbẹ nípa àrá ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa wó mi palẹ̀ kí o sì tún mi mọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Wó mi palẹ̀, wá ayé mi palẹ̀. Olúwa tún mi mọ́. Olúwa wó mi palẹ̀. Olúwa tún mi mọ́ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa kàn mí mọ́ igi àgbélébù rẹ kí o sì lò mí ní orúkọ Jésù. Kan ẹran ara mi mọ́ igi àgbélébù rẹ o. Olúwa kan ẹran ara mi mọ́ igi àgbélébù rẹ o. Olúwa kò sì lò mí. Jẹ́ kí n jẹ́ ohun èlò tó ṣe é lò ní ọwọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ìfẹ́ pípé Kristi ó yá ṣàn sínú ayé. Ìfẹ́ pípé Kristi ṣàn sínú ayé mi kí o sì tàn sọ́dọ̀ àwọn ẹlòmíràn ní orúkọ Jésù. Ìfẹ́ pípé ti Kristi ó yá jẹyọ nínú ayé mi. Máa ṣàn sínú ayé mi. Máa ṣàn sínú ayé mi kí ó sì tàn sọ́dọ̀ ẹlòmíràn ní orúkọ Jésù. Gbogbo agbára àti ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo agbára àti iṣẹ́ ẹran ara nínú ayé mi tó lòdì sí ìjọba Ọlọ́run nínú ayé mi ó yá mo pàṣẹ kí ó kú báyìí. Máa dòkú ní orúkọ Jésù. Iṣẹ́ ẹran ara, iṣẹ́ ẹ̀ṣẹ̀ ó yá máa dòkú, máa dòkú, máa dòkú, máa dòkú, máa dòkú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí ọ̀run àpáàdì, èmi kì í ṣe èrò rẹ ó yá já ìdè rẹ lórí ayé mi ní orúkọ Jésù. Ó yá sọ ìgbámú rẹ nù lórí ayé mi. Sọ ìgbámú rẹ nù. Agbára ọ̀run àpáàdì ó yá gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Ẹ̀mí ọ̀run àpáàdì, èmi kì í ṣe èrò rẹ, èmi kì í ṣe ìpín rẹ. Ó yá jáde kúrò nínú ayé mi, jáde kúrò nínú ayé mi. Jáde rẹ ó yá sọ ìgbámú rẹ nù lórí ayé mi, lórí ẹbí mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí n dé ìpele ibi tí ṣíṣe ohun tí ìwọ fẹ́ yóò di lára ìgbé ayé mi ní orúkọ Jésù. Ayérayé o, oore ọ̀fẹ́ láti máa wọ̀ ọ́, oore ọ̀fẹ́ láti máa wọ̀ ọ́, láti máa ṣe ohun tí ìwọ fẹ́ ní òrèkóòrè ó yá gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àwọn agbára tó dá mi dúró sójú kan ẹ jáde kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Nípa iná, nípa àrá, mo pa láṣẹ ní mi ò dá lábàá. Gbogbo agbára ìdánidúró sójú kan ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde kúrò nínú ayé mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Mo gba ìmọ́lẹ̀ àtòkè wá láti borí gbogbo òkùnkùn tó ń gbé nínú àti láyìíká ayé mi ní orúkọ Jésù. Ó yá mo gba ìmọ́lẹ̀ àtòkè wá. Ìmọ́lẹ̀ ó yá tàn sínú ayé mi. Olúwa tàn ìmọ́lẹ̀, Olúwa tàn ìmọ́lẹ̀ sínú ayé mi. Ó yá ìmọ́lẹ̀, ó yá mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí kò ní sí òkùnkùn kankan nínú ayé mi ní orúkọ Jésù. Nínú ayé mi àti láyìíká ayé mi ó yá ìmọ́lẹ̀ máa tàn. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àwọn ọ̀tá alárékérekè tí wọ́n ń dí ọ̀rẹ́ mi tí wọ́n ń dí ọ̀rẹ́ mi
tí wọ́n di ọ̀rẹ́ mi láti rí mi mú, ẹ gba ìfọ́jú ní orúkọ Jésù. Gbogbo àwọn ọ̀tá alárekérekè tí wọ́n di ọ̀rẹ́ mi láti rí mi mú, ó yá ẹ gba ìfọ́jú, ẹ gba ìfọ́jú látòkè wá, ẹ gba ìfọ́jú, ó yá ẹ gba ìfọ́jú lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìkóríta tí àwọn òbí mi ti kábàámọ̀ ayé wọn, èmi yóò ṣàṣeyọrí níbẹ̀ ní orúkọ Jésù. Èmi kò ní kábàámọ̀ ní ayé mi o ní orúkọ Jésù. Èmi agbára àṣeyọrí ó yá kó bà lé mi. Mo kọ̀ láti kábàámọ̀ lórúkọ Jésù. Ní ìkóríta tó di ẹ̀rù fún àwọn òbí mi tí wọ́n ti kábàámọ̀, Olúwa èmi kì yóò kábàámọ̀ níbẹ̀, ṣùgbọ́n èmi ṣe àṣeyọrí níbẹ̀ ní orúkọ Jésù. Mo gba agbára àṣeyọrí níbẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo sọ àsọtẹ́lẹ̀ sórí àwọn ọ̀tá mi ní lẹ́kùnrẹ́rẹ́. Ẹ lọ sí ìrìn àjò àrèmábọ̀ ní orúkọ Jésù. Gbogbo àwọn ọ̀tá mi, ó yá mo sọ tẹ́lẹ̀ sí yín. Ó yá ẹ lọ ìrìn àjò àrèmábọ̀, ẹ lọ ìrìn àjò àrèmábọ̀ ní orúkọ Olúwa, ní orúkọ Kristi. Ó yá ẹ lọ ìrìn àjò àrèmábọ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín. Ẹ gba ẹ̀mí mímọ́. Ó yá lù pa agbára yòówù tó jókòó sórí ìwé àti ìwé ẹ̀rí mi ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi ìwé ẹ̀rí mi ṣèjòkó, tó fi ṣàpótí, ó yá ẹ gba ẹ̀mí mímọ́. Ó yá lù wọ́n pa, lù wọ́n pa, lù wọ́n pa, lù wọ́n pa lórúkọ Jésù. Lù wọ́n pa, lù wọ́n pa lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọkùnrin alágbára ti ìrandíran, ọkùnrin alágbára ti ìrandíran tó ní dídì ńlá ní ara mi, ó yá jarọ nípa iná lórúkọ Jésù. Ọkùnrin alágbára ìrandíran tó ní dídì ńlá tó ní dídì ńlá ayé mi lára, ó yá jarọ nípa iná lórúkọ Jésù. Ọkùnrin alágbára ìrandíran mi, tó ní dídì ńlá mi lára, ó yá jarọ nípa iná, jarọ nípa iná ní orúkọ Jésù. Jarọ nípa iná, jarọ nípa iná ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Apín ìtìjú kiri tó ń pín ìtìjú ká nínú ìran mi, èmi kì í ṣe èrò rẹ̀. Ó yá kú tìwọ́ tìtìjú rẹ̀. Ó yá kú dànù lórúkọ Jésù. Kú dànù lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa fi ẹni tí mo jẹ́ níwájú rẹ hàn mí ní orúkọ Jésù. Mo fẹ́ mọ bí mo ṣe jẹ́ sí ọ. Olúwa fi hàn mí, tú ayé mi palẹ̀ fún mi, kó wá fi hàn mí. Olúwa fi ayé mi hàn mí, fayé mi hàn mí ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín. Agbára láti gbé ìgbé ayé tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn, Olúwa gbé wọ̀ mí, gbé mi wọ̀ pátápátá, gbé mi wọ̀ pátápátá ní orúkọ Jésù. Gbé mi wọ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo tú ara mi sílẹ̀ kúrò nínú ìdè àìṣedédé ní orúkọ Jésù. Mo tú ara mi sílẹ̀ kúrò nínú ìdè àìṣedédé, kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀, kúrò nínú ìdè ẹran ara. Ó yá mo tú ẹran ara mi, mo tú ara mi sílẹ̀ ní orúkọ Jésù. Mo tú ara mi sílẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo èrí nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù fọ̀ wọ́n jáde ní orúkọ Jésù. Gbogbo èrí ẹ̀ṣẹ̀, gbogbo èrí ó yá nínú ayé mi, ó yá ẹ̀jẹ̀ Jésù fọ̀ wọ́n jáde, fọ̀ wọ́n jáde, gbá wọn sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo kọ̀ kí ọkàn mi di ilẹ̀ àpáta tí ó jigbì fún ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Ọkàn mi ò ní jigbì fún ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn mi ò ní jigbì fún ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àmín. Olúwa tú mi sílẹ̀ ní ilé ìwé ìdárógún sójú kan nípa tara àti nípa tẹ̀mí ní orúkọ Jésù. Mo kọ̀ láti dúró sójú kan ní orúkọ Jésù. Agbára láti tẹ̀síwájú Olúwa gbé wọ̀ mí. Olúwa tú mi sílẹ̀ kúrò nínú ilé ìwé ìdárógún sójú kan ní orúkọ Jésù. Nípa tara, nípa tẹ̀mí, Olúwa gbà mí. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa ṣàtúntò ìgbé ayé ẹ̀mí mi láti wà ní ìbámu pẹ̀lú ètò àtòkèwá rẹ fún ayé mi ní orúkọ Jésù. Olúwa ṣàtúntò ayé mi, ṣàtúntò ayé mi. Olúwa wá tún ayé mi tò, wá tún ayé mi ṣe, wá tún ìgbé ayé ẹ̀mí mi ṣe láti wà ní ìbámu pẹ̀lú ètò àtòkèwá rẹ fún ayé mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Àwọn áńgẹ́lì Ọlọ́run ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ń gbọ́, wọ́n sì ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run nítorí Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run jáde lẹ́nu mi, wọn yóò jáde lọ láti ṣe èrèdí tí mo fi sọ wọ́n jáde ní orúkọ Jésù, ní orúkọ ti Baba àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.